ọ̀bọ̀ lọ́hùn bá mi wà wọ́n ọmọ mi má jẹ́ ń fojú sunkún ọmọ wọn lálùbárí kàkọ́ tẹ́gbẹ́ ọlọ́hùn bá mi wà wọ́n ọmọ mi ọlọ́hùn bá mi wà wọ́n ọmọ mi ọba lọ́hùn bá mi wà wọ́n ọmọ mi má jẹ́ ń fojú sunkún ọmọ wọn lálùbárí kàkọ́ tẹ́gbẹ́ ọlọ́hùn bá mi wà wọ́n ọmọ mi. ọmọ mi ní kíláàsì mi o ọmọ mi ní kíláàsì mi ọmọ mi ní kíláàsì tí mo fi wojú. kí ló dé kí ló fà gbọdọ̀ dàgbà yẹn kí ló fà gbọdọ̀ tíráṣì yẹn ṣé o mú yọ ọdún tún gbà lọ́wọ́ ṣá ṣé mo ń ṣe bẹ́ẹ̀ ni irú rẹ́kẹ̀ àkàrà lẹ́yìn ṣé ní kọ́tùmá ṣé gbọ́dọ̀ gbé mi lé lọ́wọ́. ọwọ́ ẹgbẹ́ ká gbọ́dọ̀ jàre arúgbó yìí ti pọ̀ jù ẹ̀yin bínú òun náà ń bínú ṣáàní kò lè gbé wúrẹ́ kẹ́nìkan jágùn kan ni wọ́n ní tí ọmọdé bá ń ṣe bí ọmọdé ẹ̀yin àgbàlagbà náà máa ṣe bí àgbàlagbà ẹ̀ ń pariwo náà pariwo kí ló dé gan. àgbà tí ò bá ti lówó náà. bẹ́ẹ̀ bá ń gbà gbọ́dọ̀ kájíire káre lórí ilé lójú mi lọ́dọ̀ rí mi níjókòó bíbá wá sí ilé ńkọ́ lójú mi ni tó ń fi ọ̀rọ̀ gba ọ̀rọ̀ lẹ́nu ara yín bẹ́yẹn àgbàlagbà nìyẹn ìdúró gbogbo ètò ìsọ fún tòbóró yìí kò tọ́ sí ẹ rárá lẹ́nu ọ̀rọ̀ lọ sọ fún ìyá tó bí ọ̀rẹ́ mi pé mo ti gbé mi nílé ẹ lórí mo ti fi mo ní ṣe ẹ̀sìn lé ẹ lórí ó kéde ó ti jọ bẹ́ẹ̀ ń tèmi o kò sí ìkọ̀ tó jọ bẹ́ẹ̀ rárá. àmì lábẹ́ ẹ̀ ni ó jọ bẹ́ẹ̀ o ó jọ bẹ́ẹ̀ rárá wà tó ń kọ́ wúwo ó jọ bẹ́ẹ̀ nǹkan ṣé ẹ máa ń pè mí bẹ́ẹ̀ ṣe pè ní ẹ kí pè mí là ń pa mí tì. ọkùnrin ló dọ̀tí gbogbo yín pátá nǹkan náà níwájú mi gbogbo yín ni mo fẹ́ràn bákan bákan báwo ni mo ṣe gbé àbúrò ẹ lé ẹ lórí ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ìṣọ̀kan mo fẹ́ láàrin yín o ìfẹ́ kẹkọọ yín papọ̀ gbogbo yín pátá bákan náà ni lẹlẹ rí níwájú mi bákan náà lẹ rí lọ́wọ́ mi àti ẹ̀gbọ́n àtàbúrò yín ẹ jọ̀ọ́ ìrẹ́pọ̀ ni mo fẹ́ o. èmi nìkan ni mo yàtọ̀ mi. bẹ́ẹ̀ tó ṣé bẹ́ẹ̀ mi làbí tán yìí. ẹ̀gbọ́n tó fẹ́ bí tán yìí nǹkan ẹlẹ́nu pépépé. ṣé bí iṣu kò lè ga. ó wà lẹ́kùn. tó bá kù pé sọ fún mi ká lọ́ra mí o ebi tá a máa fi dáná lá nígbà tí o. báwo dẹ̀ ni ṣé wàá ti bọ́ṣọ ẹ̀ tán. ẹ̀wọ̀n mo fẹ́ ṣọ́nù ìjàre òun ní gan-an. ó ṣe dáká sí mi náà wà mí. mo fẹ́ bèrè kankan lọ́wọ́ mi yẹn. kí ló dé tí bàbá olómi yẹn bàbá ayítalẹ̀ kí ló dé tó máa ń pè yín níkà máa tó ní abiyagba nìyí o nǹkan kan nìyí o kí ló dé kí lè rà ń gbà. ẹ wàá dé ó yánu ni o mo ti fẹ́ bèrè ọ̀rọ̀ yìí ti pẹ́ màámi ìjọ́ tí mo lọ pọn mi lọ́dọ̀ bàbá ayítalẹ̀ tó ń sọ fún mi nìyẹn o ó níkà ní abiyagba ni ẹ kì í ṣàbíyamọ ẹ mo wá fẹ́ gbọ́ lẹ́nì kí ló jọdà yín pọ̀ kí ló wà láàrin yín. ẹ má má dá lóhùn ní màmá kan tó rí ṣé mi wá gbé kàn ní. màámi ṣé wọ́n lè kà mọ́ mi níwájú orí ìyá wọ́n lè mọ́ mi lára. ẹ kì í ṣe kà. ṣé mi jẹ́ kà ní. ilé ọmọ tó rí tó bá yá tó bá sùn á tẹnu ìsòkò tó ń fi tó ṣe ń pè mí níkà tó bá sùn alani apẹ̀lẹ̀ ìsọ̀tọ̀ fún òun tó ṣe ń pè mí. ilé ọmọ kò burú owó mi rèé o. ẹ bá sì ní òfin kankan bẹ́ẹ̀ òfin kankan náà ìgbọ́n tó bá kọ́ tó bá yá àmọ́dì tó fi pè àbí o ní ọmọ tó ń sọ ò wọ́n lọ ra ìdí yẹn wá wọ́n lọ ra díẹ̀ sí i orí ìfẹ́ ká báàgì ìrẹsì dáná láàrin. màámi ó yá ẹnu jẹ fún ẹnu jẹ ẹ fọwọ́ kọ́ mi lẹ̀ àlàáfíà yín ló jẹ́ kókó sí i fọwọ́ kọ́ lẹ̀ sí ẹ. bí o ti ń gbèrè ẹ. ó wọ lọ rẹ náà tí ó bá lè gbé ẹ. ọ̀rọ̀ wọn bá àwọn ṣe ń gbóná. wọ́n máa gbóná ni wọ́n mú díẹ̀. ẹ wo ẹwà dé ibi tó lọ́kọ ẹni tó lọ pè tó fẹ́ tọ́jú wọn kọ. ìdíje ó ń tọ́jú àwọn èèyàn lọ́wọ́ ni ó lè ní tó bá ti ṣe tán ó lóun bọ̀ àmọ́ bí mo ṣe ń wò yẹn ó máa pẹ́ kó tó wà o.
jẹ́ ká gbé wọn lọ sọ́dọ̀ ẹ̀ jẹ́ ká gbé wọn kò lè dànù ṣáàjọ sílẹ̀ kan ó yá má bọ̀ báyìí ó yá ẹ dìde màá nù ẹ dìde ẹ máa ti ní ẹ ṣáàjà lọ màá nù ẹ dìde ẹ dìde àpẹẹrẹ ẹ pẹ̀lú. Àǹtí mi, àbúrò, dókítà ní àwọn ò rí nǹkan kan tó ń ṣe màámi. Irú ìmọ̀ nǹkan tá a fẹ́ ṣe mọ́ ọ̀ kò gbàgbé kankan yé mi rárá. Àmọ́ sọ pé bàbá mi láwọn lọ síbi kan. Tí bàbá mi bá dé, àwọn náà lábẹ́. Bàbá mi bẹ̀rẹ̀ jíire ẹ̀ka ò. Bàbá mi. Ibi tẹ́ ẹ lọ ń kọ́ báwo? Ṣé rí nǹkan ìṣẹ̀lẹ̀ tó ibi tí mo lọ? Bàbá mi jẹ́ kó máa yíra pé ètùtù ló máa gbà. Ètùtù náà kẹ̀lékẹ̀ bá tí wọ́n lé lọ lébọ̀. Wọ́n ní ká ló máa gbé ohun ètùtù yẹn tó bá parí ẹ̀ mo dẹ̀ fọlọ́ńtà kí màá gbé fún mọ́mì mi. Ṣé kò wá ní sí nǹkan kan tó máa ṣe níta? Kò sí mo kọ ìyá àbúrò ẹ lọ́mọ kàn ṣẹ́gbọ́n àárín láburú. Ẹ ṣe ẹsẹ fún wa lágbára Ọlọ́run ṣùgbọ́n ẹ ṣe ló lè jẹ. Wá mọ̀ ẹ́ ṣe bó dábẹ́ ṣe kẹ́ ẹ sí wàhálà ẹ má lò náà. Ọ̀dà mi ṣe kí ló ṣe ẹ̀ nítorí tó bọ̀dá mi sọ wípé àwọn ẹgbẹ́ bọ̀ àǹtí mi ní níbi ẹ̀sẹ̀ tó lọ bá. Àǹtí bọ̀dá mi sọ pé kò sí kankan tó máa ṣàwọn. Tí ẹ̀yin rí ẹni tó gbẹ́bọ̀ tí kankan ò ṣe. Nǹkan kò ní ṣe wọ́n lágbára ọdún ká máa gbàdúrà fún wọn.